God bless you, everybody. God you. Oh, God, you.
But if I'm not so far, you want to buy me tomorrow, you want to be that way. Thank you. I don't care. Kitty girl, okay. I'm not going to help anybody laugh. Okay, love. Simbiti oba ti banu jeri ibi idunu lo ma wa ayo ni niwo gogba ojo tumo ninu olohun dun walai iku deleti iku ni ki sharo walai iku ni ki sharo walai your highly recognized after that day lowo je ko abe ni omo ojo ra pasa. Hey, you want it? Bakana Mori, Lori Abi, Oluomo, Bobo Papa, Ano, Olufobi, Olori Oko Shakimania. Boki Ayati, Ejimo Shubi. Ejio, Baboji. Ejio, Baboji. I let you what you burn. What you want to burn? Oh no. Abeji. Eji o. Olo. Baba la mo ki ale haji na siru. O ba toju owo ni koko. Owo ni koko gugu egbeja. Jordan. Jordan. Jordan gugu ikorodu. Youngest. Oga mi. Youngest. O ti pe aji. Ah. E sha se bo se wo. Dudu MC, LLA. Ah, ah. Ti kuro. Ile ku fofo. Ma so mo mo. O kini sa gogo ibe se. Mi sa ba ro go. Ta travel at us. O duro re ni ala ese mo ye. Awon ni eje Alhaji Rashid Oluwa Femi Apase. O pa ni ka ba sa wa ba se bota o le duro sibe yen o de wo so ko adu o ju wa loju. Lai. Manika abansa abansa ebota o ti won be lagege o kiyo ni kitolo sibe ritoni amawade ladi to ba fa pase soruko e o le weki e Bonnie fine, so ni mo ni e ladi apase to ba fe pe ladi to ti ba mi toju ti boy gogo baba olo e toju ke money ni mo wi baba ti ni mo generator mo ki yo gawa deji oyibo ni crane ni mo la pase fe mi awon me de ya photo papo awon na ti wa ni lo awon ma wori na ala ya photo ha ori to ke. Alhamdulillah. Alaji wa Muslim Udin Ainde Akisaya Olorun ma je ki e dagbe e te balaji rojo e dagbe tori Olorun Olorun ma je ki e jabo lele Allahumma amin gugu en to ba ni ki e jabo mo lo wa jabo tiran tiran Allahumma amin Olorun wala ya ti o bi Olorun wala baba ti o bi Olorun a wala gugu en te se daada fun laye to mo. I want to go and dance in that for like your mom. We want to learn your honor. She got on to your tea dying. Don't mind. We're not on Saturday. That's a joke. I don't
ki olorun na ko mo pada ni eyin Allahumma amin bi ti a wo ye pelu ogun olorun ati olorun nabi eyin lo ma jamo lowo Allahumma amin wala pe a je nbe a mu nbe gbogbo kala dalala lata ike olorun to se fun yin olorun ni fin le Allahumma wala nabi lo do olorun sallallahu alaihi wasallam edan gbogbo je wo e bi adide le kan na ẹjẹ́ àti fọ́ọ̀tì ẹ̀yọ̀ kẹfà láti wà mùsùlùmí dín náà ẹ̀dẹ́ kíṣẹ́yà ibi tí wọ́n ń wò yẹn ọlọ́run òun náà tí wọ́n lè kọ́ jẹ́ òun náà tó wọn lọ́wọ́ wọ́n á bí sí ilẹ̀ ẹ̀rọ àpẹẹrẹ rẹ̀ ní alhamdulilah rabbil alamin ìyá kaná abúlé wa ìyá kaná sáyìn ìdìnnà sọ̀rọ̀tà mùsùlùmí sọ̀rọ̀tà lẹ́dínà ní àǹtàlẹ́ yìí Àtẹ̀yìn àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu President Nàìjíríà ọlọ́mọdé arìnrìn ó dàrú ọlọ́mọdé ọ̀fẹ́ ẹ̀ dàrú táàrí ẹ bá dàrú ni àwọn ọ̀tá wọn ti mọ ẹrẹ́rìn wa ọlọ́run ìjọ dàrú láíláí aládé wa bí wọn sí èyí tí ẹ ṣe yìí ọlọ́run ń ṣe ní oore ọlọ́run bá wa dá olówó ní ẹ̀mí padà gbòòrò sí ẹ̀mí padà tó rọ́jẹ́ ọlá nẹ́bí lọ́dọ̀ ọlọ́run gbogbo oníkọ̀ọ̀kan tó wá bí ilé yìí gbogbo tẹ bá jẹ ń bí tẹ bá mú ń bì ọlọ́run ní jẹ́ ó gbòdì lára yín aláàjì àbúrò sí ẹ̀mí pẹ̀lẹ́ dágbére fáyé ọlá nẹ́bí lọ́dọ̀ ọlọ́run ọlá pa àti alápapọ̀ Ìdìnnà sọ̀rọ̀tà mùsùlùmí sọ̀rọ̀tà lẹ́bí láyé àǹtàrí wẹ́rẹ́ ìlú màdùrú ìrìn àlọ́tọ̀ ní. Aláàjì wa bèrè wá sọ Alábí Pàṣúmà ọlọ́run òun yín ọmọlá yìí ò ní kọ́. Gíga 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 lójoojúmọ́ ẹ̀mí wálẹ̀ wọ́n ti wà lọ́bẹ̀ ọlọ́run sọ wọ́n débí òde tí wọ́n lọ tọmaráyé máa kọ wọn ọlọ́run dé wọ́n lọ ọlọ́run tó ti ń ṣe wọ́n lá adégbà yìí akọgbà yìí wọ́n ni wọ́n mọ̀ padà síbú ọlá fà á ti à. Bisimilahi rahmaani rahim alhamdulilayi rabbi alamin arahamani rahim maali kiyamidi ìyá kaná abudu wa ìyá kaná sáyìn ìdìnnà sọ̀rọ̀tà mùsùlùmí sọ̀rọ̀tà lẹ́dí nàní àǹtàlẹ́ rẹ́ẹ̀dì màdùmí àlẹ́yìn wàlátọ́ mẹ́ná àmì. Orin dáadáa ọlọ́run di abẹ́yìn náà ṣe èyí tá a ti ṣe ọlọ́run ní Jéhóbàdé ọ̀làlá ọ̀là wàlá kù wọ́tà ìlà nílà nílà òyókòyó aládì taufik ọlọ́run ló gbàdúrà tiẹ̀ náà òní jágbọ́ gbogbo báàdì lápapọ̀ bá a ti fẹ́ kó rí fáwọn ọ̀gá wa ọlọ́run di oríbẹ̀ fáwọn náà ọ̀làlá ọ̀là wàlá kù wọ́tà ìlà nílà nílà ìyá restura ọlọ́run kó wá pẹ̀lú ẹ̀ ọlọ́lá haúlá wọlé àkùn wọta ìlà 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 sọlọ ara níbi kẹrì. Ẹ̀bísí ti forí mi, ó ti mi sóríire, ó ti forí mi kọ́lé, ó ti forí mi ìfira mọ́tò fi rán ọmọ lọ lóyìnbó, ó bí àwọn ọmọ alálùbáríkà. Kí wá ní solution? Gbogbo ohun rẹ̀ tó ń ṣe láyé yìí ló ti forí mi ṣe. Kí wá ní solution báyìí? Ó tún máa forí mi jẹ president yìí fún mi. Ṣọfẹ́ gbà padà báyìí. Jẹ́ kí n fún ni ọjọ́ bí ẹni máàṣì tó bá ti ṣọjọ́ bí ẹ̀ tí a bá ń dórí mi padà o ìtò lónú orí mi tó. Ẹjẹ́ bá máa lo yín lọ́gá máa jẹun. Irú oúnjẹ wo? Ó pè wá o tó jẹ bá gbórí iná. Ó pè kọ́ money point ni. Ẹ ní padà wúlò fún wa ẹ jẹ́ kí MC máa lò lọ bẹ́ẹ̀ ó wúlò fún gbogbo àgbáyé. Aríṣe. Alájì. Mo lórí ẹ̀ mi ò gbé. Kí ló fà á? Mo rí orí ẹ̀ mi ò gbé. Orí olówó tí wà lórí aríṣe n bọ́dì tó fẹ́ wà orí tó kéré ni mi ìyá gbé àṣẹ orí tó máa tún wá lówó ni. Aláwọ̀ àdúrà. Àríṣe. Obese road. Sábàdàn. Ìwọ náà máa wọṣọ gidi. Oyin àbọ̀tò láàrin èèyàn. Òṣè àjọlẹ̀ olúùlù. Iṣẹ́ èèyàn lè ṣe ẹranko. Ìwọ náà wọṣọ gidi. Wọ́lá ẹ̀. Ìwọ lọ. Kákí àwọn fireman jẹ́ ọ́gá ìdíwá bí. Hello. Anointed Yoma Venture. Akinyin dada ikabo. My friend plant magic. Adiken. Alájà ròyìn péyà àwọn náà wà lórí ìjòkó gbogbo wọn láti ọ̀dọ̀ alájà kúndínlá àti ìrọ̀rùn lá ní Canada. Ẹ ṣé o, akinyin ẹ kú dìde o.
Adisa, you might have got a lot of God bless you, everybody. Hapakwa, Boki Alashe, at your Mudari, Ible Palace, Roma Mejire, Ayabami, Walawale Kodalimo, the Kabosariwa. Ṣùgbọ́n ti àdéyí yàtọ̀ ẹ̀ lè mọ̀, ó bí sẹ́ẹ̀.
Olorun lo ni ori be lo je tayo laarin awon akogbo e. You are only welcome sir. Ale haki ti de omo ya je. Oga wa ni yen. Ile yi. Ya go lo ni si. Ogi boy, la ni se ti.
MC ugly boy, FC Lejako, Yashamara, I love you. Oh, go, MC Mentari, Vado. Computer. I thought you were talking, I thought you were a little bit of
Oresta Otuola Fis. Oresta Chimochimo di Mo. Oga wa rapeli gogo mo wo ye ku idogo sai kon ni mo ro. Oga le wole yi albarika. Olorun gbo, Olorun se. Wala wala yi. Oga de. Alo ta lan laro. Ale ju be ta lu be o. Se na du gun. Ka de du ji. La de do e pa so. Ale ka le laro, ka de du be ta lu be o. Opo na, le le du, ale po po. Ele ta du, o ma ko na, a tu ko ya wo ti e go. I'm going to go to the house. Give me my shot and I'll be the one in the front yard. I'll fly out of my foot, see it in the front. Give me my shot and I'll be the one in the front yard. Let me know what you're doing, let me know what you're doing. I'm not going to be able to do it.
I'm sorry, I'm gonna go to the bathroom.
I'm
Only a fool in the heart, what the heart is for them. Oh yeah, I'm here.
I'm gonna go get my
Adisa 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 Adisa
Sister, you are a
Thank you.
I'm gonna go to the hospital.
I'm not
Let's go.
I'm gonna go to the
Hey, sir!
I'm gonna go